Ẹ káàsán, ẹ káàárọ̀ ẹ̀yin tèmi ní ilé tẹ́ ń wò mí tẹ́dẹ̀ ń gbọ́ mi. Ọmọ yín náà ló dé sí ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Tó bá jẹ́ pé ìnílẹ̀ kọ́kọ́ pàdé mi, ẹ má gbàgbé láti tẹ̀lé mi. Mo máa fi bí mo ṣe ṣe àkàrà òyìnbó yìí hàn yín. Ó yẹ ẹ bá mi ká lọ. Níbí báyìí mo ń fi ọwọ́ po whipped cream mi. Whipped cream la máa ń pè é. Mo ń fọwọ́ po níbí báyìí. Ẹ lè fọwọ́ po tẹ́ ẹ bá ní máṣíìnì tí wọ́n fi ń po. Ẹ lè fi ọwọ́ yín po, ó dẹ̀ máa jáde dáadáa. Torí òun ni mo ṣe níbi bíbáyìí. Mo fi ọwọ́ mi mo fi ń po pẹ̀lú kíní tí à ń pè ní balloon whisk ni mo fi ń po níbí báyìí. Ẹ ṣáà rí bí mo ṣe ń po ẹ̀yin tèmi. Mo ṣáà ń po, mo bá ń po lọ, lèmi náà wá ń po, ló wá ń dùn mọ́ mi. Mo wá ń po. Ìgbà tí mo ṣáà po tó ki díẹ̀, mo wá fi bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo fẹ́ ṣe. So àkàrà òyìnbó tí mo fẹ́ lò lélẹ̀, agolo tí mo máa ṣe sí rèé. Èérún kéèkì tí mo máa fi sórí ẹ̀ náà lélẹ̀ àti whipped cream tẹ́rí tí mo fi ọwọ́ mi pò lẹ́ẹ̀kan àti tí mo ti bù sínú nylon tí màá fi ṣe. Nísìnyí a fẹ́ máa to gbogbo ẹ̀ papọ̀. Màá kọ́kọ́ fi cream yẹn sí ìsàlẹ̀ kó lè di kéèkì yẹn, kó lè di àkàrà òyìnbó yẹn mú dáadáa, kó dẹ̀ lè fún ní adùn tó péye. Ṣé bí mo ṣe tẹ̀ sínú agolo mi bẹ́ẹ̀ yẹn, màá wá gbá díẹ̀ mọ́lẹ̀, màá jẹ́ kó túká. Màá wá ṣe wá gbé àkàrà òyìnbó mi sínú ẹ̀. Mo ti fi ọwọ́ mi dáadáa, so ọwọ́ mi mọ́. Mo wá fi cream yẹn tú sórí ẹ̀ lẹ́lẹ́kejì kó bá lè máa lọ tìrìnrìn tẹ́ bá tí ń bù jẹ. Ṣẹ́rí tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ wá mú ọ̀bẹ kékeré yín, ẹ wá fi túká kó bá lè kárí ẹ̀ dáadáa. Ẹ máa wá gbé èyí èérún tarún yẹn, àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń bù sórí ẹ̀. So that tẹ́ bá ṣáà ti ń bu kéèkì yín jẹ, àkàrà òyìnbó yín jẹ, ẹ máa gbádùn rẹ̀, yóò máa lọ sòsé. Kò ní kọsẹ̀. Ṣé ṣáà rí bójú ẹ̀ ṣe ń gún régé, bó ṣe ń dùn, bó ṣe ń ẹ ṣáà wò bójú kíní ṣe, bó ṣe ń yọ, ó ṣáà ń fine, ó ṣáà ń rẹwà sí i. Ẹ ṣáà rí bí mo ṣe dára ń fi sí, tí mo dára ń dà sí ní fẹ́rẹ́ ń jogi. Mi ò jẹ́ kó pọ̀ jù, bẹ́ẹ̀ ni mi ò jẹ́ kó kéré jù. Mo wá tún wá fi cream mi sórí ẹ̀. Mo wá fi chocolate syrup mi sórí ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń fi chocolate bar mi sí. Ṣé ṣáà rí bó ṣe wá ń fine bí mo ṣáà ṣe ń to gbogbo ẹ̀ papọ̀ kó bá lè jáde. Mo wá dé. Àmọ́ mi ò tí ì ṣe tán o. Mo wá tún wá fi àkàrà òyìnbó yẹn, mo wá bu èérún ẹ̀ sórí ẹ̀. Ẹ ṣáà rí bó ṣe fine, bó ṣe rẹwà pọ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí fídíò yìí, ẹ má gbàgbé láti like, subscribe and share. Màá máa rí yín ní inú fídíò mi ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo ṣe ní size oríṣi méjì, ńlá wà, kékeré wà. Ńlá ìlélẹ̀ ìyẹn tó jẹ́ 3 litre àti kékeré ẹ̀. So ẹ lè pè mí tẹ́ bá fẹ́ ṣe kéèkì yìí o. Ire o, ó dàbọ̀.